جزاكم الله خير. الحمد لله صلى الله وسلم وبارك على محمد وآله وأصحابه أجمعين. قال فوالا الله بويني بويس نجباي لو إبيري يلا كوكو أتيلي كي جيلي كي تجي كي وان تورا واني إدام وراني كي أني تي أو فنونينو أسان رمضان so abobitu ala koko ni pe gbo nkan to ba je pe ko da sinu ofun yan ko so kale ni nkan jije ni nkan mumu ko jawe alawe lo fa pe no sunna nabi sallallahu alaihi wasallam ki an lo pako ba si ma lo loja lasana la le lo ni igba ta ba ngba we so nto wono hadithu abi horeiro pe orun enu alawe olohun like re ke se pe tumare ni kiyama lo pako so idajo ti pako wa ni e te ye ki possibility ti pako ti yan ba fi gbe mi to gbe mi mutaammida wa re baje iru idajo yen na ni awon ikan igbalode iru awon so ko ba we je en mo mara tawa o afa kan mo ngba yan o ni pe boye en to fe lo pako na ni abenti o si fe lo brush ati piston lapare ko wa very very careful ma pa julo ilo pako ko je ko poju wa fe lo toothpaste lo ko ti gba waju ama lo de pe so jawe abi o jawe oro to la la fe anoro meji awon lo ani pe ko jawe ti ko ba ti si nkan kan ninu awon nkan ti o fi nfonu yen to so kale si inu ofun re so ama ti o ma si call kankan fun ni dain dain so ti yan ba ti fonu ni la aro ti pe brush ni mo nso ati piece o mi o so ti si wako pako so ayo to me foro ni no pako nu sharia islam bo si kan pa mo si lagbara to ye pe iru bo dajo yan ko ni aro toothpaste ni rara ti ba si nkan to tulasi fun yan pe yan fe lo o so di irole lapere ko si se ko gba titu pelu oro papo ama ni papa nko ti yan ba ti wa lo fun dikan ati dikeji olorun ba likira ni ma nbe lo dore ki se to jawe ti ko ba ti sokale si lofo antum jazakumullah khair alhamdulillah sallallahu wa sallam baraka ala muhammad wa alihi wa ashabihi ajma'in qalan ko fun alagba yin ko esin ju bayi lo ìbéèrè yẹn alákọ̀ọ́kọ́ àti ẹlẹ́ẹ̀kejì ẹlẹ́ẹ̀kẹta jẹ́ pé wọ́n ń tura wọn ni ìdáhùn rẹ̀ ni pé ẹni tí ó fọnu nínú ọ̀sán ramadan so abọ́bìtú alákọ̀ọ́kọ́ ni pé gbogbo nǹkan tó bá jẹ́ pé kó da sínú ọ̀fun yẹn kó sọ̀kalẹ̀ ní nǹkan jíjẹ ní nǹkan mímu kò já àwẹ̀ aláwẹ̀ ló fà pé nínú sunna nabi sallallahu alaihi wasallam kí a lo pako ba si ma lo loja lasana la le lo ni igba ta ba ngba we so nto wono hadithu abi horeiro pe orun enu alawe olohun like re ke se pe tumare ni ki a ma lo pako